clapping. Appreciating. Thank you, Jesus. Ẹja jókòó. God bless. Ìwọ dá ọkàn mi, ìwọ bò mí mọ́lẹ̀ nínú ìyá mi. Èmi ò máa yìn ọ́ nítorí tẹ̀rù àti tìyanu ni a dá mi. Ìyanu iṣẹ́ rẹ̀, èyí ni ọkàn mi mọ̀ dájúdájú. Tó bá mọ̀ bẹ́ẹ̀ pé Ọlọ́run ta tìyanu ní ká máa jáde bọ̀. Àwa tí a jẹ́ ọlọ́jọ́ ìbí lónìí ló fẹ́ àmọ́ ara wa. Gíga rẹ̀ náà sì mú wa wà láàyè. Kì í ṣe bí ipá tàbí agbára wa, kì í ṣe ọgbọ́n orí wa. Àánú la rí gbà. Tó dà bí a ṣe mọ rírì Ọlọ́run láti fi àánú rẹ̀ hàn pé Olúwa kò ṣe o. Mímọ̀ ṣe ní kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, owó kọ́, ọlá kọ́. Ṣùgbọ́n kò rí àánú gbà. Ó gbàdúrà pé ọgbọ́n ọlágbára yóò tọ́ gba ọ̀pọ̀ ẹ̀yìn. Bí ẹ ṣe ti oṣù yìí, Olúwa ṣe ń bẹ tó kù rẹ̀ ń bọ̀, ọdún tí ń bọ̀, tí oṣù yìí yóò tún pé tọ́dún yóò tún lé sí ẹ̀ ó sì láyọ̀ tàlá. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa tó pọ̀ nípa àti agbára, àpáta ayérayé ìsáde. Àwọn ọmọ rẹ ti mú ọkàn pẹ́ wá pé ìdásí àwọn àánú rẹ ni. Ìwà láàyè àwọn ọwọ́ agbára rẹ ni. Ìjíríyàn àwọn lókè ìpẹ́ àánú ìgbà. Pé gbogbo tí o jẹ́ kan o lè fi ọwọ́ kan tán o lè ní bí o bá ṣe àtìlẹ́yìn rẹ asán rẹ. Bàbá a dá ọkàn ọpẹ́ wa pọ̀ mọ́ tiwọn. Olúwa gba ọpẹ́ wa. Olúwa ẹgbà ẹ̀yìn wa. Bí ẹ ṣe wá mọ orin Elédùmarè lónìí, mo gbàdúrà bàbá yẹn kò ní fi sílẹ̀. Ọwọ́ agbára rẹ̀ yóò máa bá yín lọ. Yóò sì máa dì í mú. Ẹ máa rí ọdún mọ́ ọdún nínú ayọ̀ àti àlàáfíà, nínú ìṣerere. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Olúwa ògo fún orúkọ. Àwọn tó bá jáde fún ti ìyàwó, mo gbàdúrà ìyàwó yìí ò ní díbà. Ìdílé yìí kò ní díbàjẹ́. Ikú òkú orílẹ̀ yóò di asán. Ẹ ó sì máa di aṣẹ́gun. Àwọn èso tó lọ́ fi fún ìkórìíra àlọ́wọ́ bẹ́ẹ̀ ni yóò sì rí. Wá ògo fún orúkọ. Orúkọ Kristi Jésù Olúwa wa. Àfẹ́ gbogbo ìjọ báyìí ká wọn dúpẹ́ ní ẹ̀fọ́ padà sí àgbà. Jẹ́ kí ìgbé rẹ ó ju tẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. Òkè tí àwọn tó ṣáájú mi kàn lọ́nà tí wọn ò ti lè rọ́nà lọ́mọ́, tí èmi náà rìnrìn àjò ayé mi kàn lọ́nà, ó yá ṣubú lẹ́wájú mi kọ́ owó yá àdúrà. Yes, Lord.
dawning of your destiny, God will raise them for you. They will locate you in the name of Jesus. Lọ́wọ́ aláìlẹ́ nìkan tí ìṣẹ̀dá ẹnìkan nílò ní ìlàrọ̀ ẹ̀. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa ó gbé e dìde. Gbogbo ènìyàn tí bẹ lábẹ́ òun mi ẹ̀ ò rí àánú gbà. Àmì ẹ̀ ò rí ẹ̀ ò rí àánú gbà. Lórúkọ Bàbá Ọmọ Ẹ̀mí Mímọ́ ẹ̀ ò rí àánú gbà. Ọmọ bá tó kù tọ́jú yóò parí. Àánú kò fọ̀n fún ọ. Àánú kò lànà fún ọ. Ògo ni fọ́nà lókè ọ. Bẹ́ẹ̀ni náà ṣe é. Bẹ́ẹ̀ni náà ṣe ọ́. Bẹ́ẹ̀ni náà ṣe é káyé bá mi yọ. Bẹ́ẹ̀ni náà ṣe ọ́ kí n lè wá dúpẹ́. A ó kọ́ lẹ́ẹ̀mejì sí i. Bẹ́ẹ̀ni náà ṣe é. Ìkọ́lé òkú parí Olúwa. Bẹ́ẹ̀ni náà ṣe ọ́. Ayérayé. Bẹ́ẹ̀ni náà ṣe é káyé bá mi yọ. Káyé bá mi yọ. For the last time, baby, now say. When ìṣáájú ṣe. Bàbá mi. That will be your testimony this year in the name of Jesus. Amen. Akọrin kọrin lábẹ́lẹ̀ fún wa. Daddy, you are welcome to the front. We want to meet you. We want to see you. Your space has been here. You are welcome, sir. The King Chief Jacob Olaide Ojo. Àpè mọ́mí Mrs. Deborah Adébọ́sẹ̀ Ojo kọ́ máa tẹ̀lé wọn bọ̀. Ẹ jẹ́ kí àwọn ọmọ nìyẹn bá wọn jó o. Ó bá àwọn ọmọ àtẹ̀lé wọn wá. Ṣùgbọ́n àsìkò ijó ń bọ̀, ẹ má bínú sí wa torí àkókò wa. We are very sorry. Nígbà yìí máa ń pe pa Adéwì Oyè Sáfì Adégbòyìnká Bọ́lá ti púpọ̀ yọ àwọn ẹ̀rọ sá. Amen. Amen. Máa pe pa John Ọládélé you are welcome sir.
Kẹ́hìndé Òjó wá. Ẹ jẹ́ ká dìde ká kí hallelujah wọn. A ó dìde láyọ̀ lórúkọ Jésù. For the Lord is good, I've come to say thank you. Olúwa dára, mú wá sókè ṣe. Iye kéde máa, àbí ara mi sílẹ̀ lọ. Bí abúlé yá jìyó wá. Èlú èlú. I've come to say thank you. So good. Ẹgbẹ́ ìjà torí kò ṣe o. Títí ayé àánú rẹ̀ ń bẹ. Àwọn pẹ́sẹ̀ ní ojú Yorùbá. You are the King of Kings, the Lord of Lords. Ọba àwọn ọba, kábíyèsí. Olólùfẹ́ mi, ẹgbẹ́ mi máa dà ní. Àràbàtà rí bí sí. Shikeno, ekubedike, ekubinigwe, oye kunaya, kunaya, thank you. Principalities of this world. Oh, King of my life, the Lord of my life. èjì ẹ̀jọ ẹsẹ̀
ẹsẹ̀ kejì. Ìbùkún tí a bá ti sí o, ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa tí ó sì rìn ní ọ̀nà rẹ̀. Ẹsẹ̀ kejì àti sọ́wọ́ ẹ̀jẹ̀ àká. Ẹ̀jẹ̀ àtún ẹsẹ̀ kejì yẹn. Iṣẹ́ wo ló fẹ́ ṣe fún Olúwa lówùrọ̀ tó fẹ́ dìde? Kí ló fẹ́ fún bàbá yẹn lówùrọ̀ yìí tó ń retí rẹ̀ lọ́dọ̀ rẹ̀? Bàbá yẹn lè wò ní jí ọ́ lé ohunkóhun. Òun ìjẹ́ yẹn gbé ní tó bá fi fún òun. Ó sì wà nínú Málákì. Òun ó dá padà fún ọ. Nípa mo retí ọ̀pọ̀ ọ̀rọ̀ ìyanu rẹ̀. Wọ́n sì wò bí àkókò ṣe rí, ṣùgbọ́n tí wọ́n wò ní pé ẹni tó ṣe ìlérí ó wà láàyè láti san fún ọ. Ní àkókò yìí, ó díjú rẹ̀ ó sọ fún Olúwa, bàbá ọ̀rọ̀ mi rè nípa ṣe ọ̀rọ̀ yìí, jẹ́ kí ìbùkún àgbọn àgbẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní sẹ̀rẹ̀ inú ayé mi, inú ìdílé mi, nínú ẹbí mi. Our program booklet to page 1. Ẹ jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká sí ìwé ètò wa sí ojú ìwé kìíní. Celebrate them alive. Ẹ yọ̀ fún wọn nígbà tí wọ́n wà láàyè. Beloved people of God, we are gathering today for the first edition. Beloved, several and more of our heavenly mothers are Friday, and their children are appreciating these gestures. As a church, we feel this is the right thing to do. When our parents are grown and they go to the great beyond, the honor we do them and never experienced by them. How many wonderful, beautiful, glorious, encouraging words the clergies have been said about people who never heard them because they were being said behind them, before their corpse. Yes, how many colorful, wonderful decorations and festives are displayed in honor of the departed. The simple principle is, let's give our beloved parents their flower when they can see and smell them. To this effect, we are very grateful to the celebrants of today and their children and family members surrounding them today. What you are doing is invoking God's blessing upon you. How beautiful it is to celebrate people while they are alive, rather than celebrations of life after they are dismissed. Both the celebrants and the family, sound of joy will never cease in your household. My joy that those being honored and celebrated are still bubbling with life, fully participating in our church lives and ministry. You will live to fulfill your daily good health, in sound mind, in the name of Jesus. In conclusion, the committee in charge of this year's celebration of our church must place on record for your meetings, your visits to elderlies, your personal and diaconate ministry to them. The Lord reward you abundantly. Let me especially iron out some of those committees. Mr. J. Oladone, who is the chairman of the committee, Mr. Koinde Akonde, Mrs. Alao, and the church pastor. We really appreciate your hard work to make today be a day. I want to bless the name of the Lord for the life of the EC member, the thinking tank of the church. Those people we share this vision with, and they accept us in unity in the name of Jesus. This program slated for September every year. By January, enlistment is made for elderlies and their children who are willing to celebrate them alive. So if you are interested or feel led that you can celebrate your parents, signify today
and logistics can follow later. Once again, to our reverend, honored fathers and mothers, and to their wonderful children and family, we say thank you. God bless. Agbanyi o dale. Ẹ̀yin ọmọ ẹ ó dàgbà. Ọmọ ò tọ́jú ẹ̀yin náà. Once again, happy celebration. Sunday, Oyeniyi, God bless you. As we move forward by the grace of God, bí a ti ń tẹ̀síwájú nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. please, you just need to bear with us. Any error you notice in that program, ẹ ṣe gbà wá bí a ti rí gbogbo àṣetí ẹ bá ṣàkíyèsí nínú ìwé ètò. the man who is helping us to do this, sọ̀rọ̀ ìwúrí láàárọ̀ yìí. let's open our Bible together to Psalm, ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa papọ̀ sínú ìwé orin Dáfídì. Psalm 92. ìwé orin Dáfídì 92. Psalm 92. I want to read from verse 12 fẹ́ kà láti ẹsẹ̀ ìkejìlá to verse 15. títí dé ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún. The righteous shall flourish like the palm tree. It shall grow like a cedar in Lebanon. Those that have been planted in the house of the Lord shall flourish in the court of our Lord God. They shall still bring forth fruits in old age. They shall be fat and flourishing, to show that the Lord is upright, is my rock, and there is no unrighteousness in him. Olódodo yóò gbà bí igi ọ̀pẹ, yóò dàgbà bí igi kedari Lebanoni. Àwọn ẹni tí a gbìn ní ilé Olúwa yóò gbà ní àgbàlá Ọlọ́run wa. Wọn ò máa so èso síbẹ̀ nínú ogbó wọn. Wọn ò sanra, wọn ò sì máa tutù nẹ́ni, láti fi hàn pé ẹni dídúró ṣinṣin ni Olúwa. Ó ní àpáta mi, kò sì sí àìṣòdodo kan nínú rẹ̀. The topic this morning is honoring our senior citizen. Àkòrí wa ní àárọ̀ yìí, olùdúgbò ọlá fún àwọn arúgbó wa. Let's pray together. ẹ jẹ́ kí a gbàdúrà. Father, as we go into your word this morning, Olúwa bí a ti lọ nú ọ̀rọ̀ yín láàárọ̀ yìí. please speak to us. Olúwa ẹ bá wa sọ̀rọ̀. In the name of Ní orúkọ Jesus, Jésù. please bless us. Olúwa ẹ bùkún wa. In the name of Ní orúkọ Jesus. Jésù. In Jesus' name we Ní pray. orúkọ Jésù ni a gbàdúrà. Amen. Àmín. As I was growing in life, Bí mo ti ń dàgbà nínú ayé, I felt within me mo rò nínú mi that I don't want to be of age. pé mo fẹ́ di arúgbó. I pray for that. Mo gbàdúrà fún. I was asking God, Lord, I don't want to be of 60, I don't want to be of 70. Mo sọ wípé mi ò fẹ́ di àádọ́ta, mi fẹ́ di ọgọ́rin. Because of my experience with the ages. Nítorí ìrírí mi pẹ̀lú àwọn tó ti di arúgbó. But I was asking God, I said I want to be a blessing to my generation. Ṣùgbọ́n mo sọ fún Ọlọ́run pé mo fẹ́ jẹ́ ìbùkún fún ìran mi. I want to be a man that people can pray with my name. Mo fẹ́ jẹ́ ènìyàn tó yẹ pé àwọn èèyàn lè máa fi orúkọ mi gbàdúrà. I really cried to God. I said, Lord, I really want to fulfill destiny. Mo gbàdúrà kíkan sí Ọlọ́run pé Olúwa, mo fẹ́ mú kí àyànmọ́ mi wá sí ìmúṣẹ. But as I grow, understanding the scripture, Tí òye Ọlọ́run yé mi, I now understand ó wá yé mi that the glory of the pé ògo ages, àwọn arúgbó it is in their grey head. ó wà nínú irun orí wọn. I want to bless God for this Mo fẹ́ fi ìbùkún fún Ọlọ́run fún èyí. because part of their glory Torí pé ọ̀kan lára ògo is the wọn, grey head. òun ni irun orí wọn. Let me also be of age. Àwọn yóò máa bèrè Olúwa, lékèké náà ó dàgbà. Because it is good to be of age. Torí pé ó dáa kí o di arúgbó. Actually, when some people have been of age, Bí àwọn ẹlòmíràn bá di arúgbó tán, they look younger. wọn ó tún wá dàbí ọmọdé. Can you see the Chifolaide again now? Jẹ́ ìlérí bàbá wa Fọláìdé, Looking younger. wọ́n dàbí ọmọdé. Can you see Mama? Jẹ́ bí mọ̀mọ́lẹ́gbẹ̀ẹ́ wọn, Looking younger. wọ́n dàbí ọmọdé. Can you see Baba Aderinoye, Bàbá Adéyẹyẹ Yọ̀sọ́, the youngest in the church?
And Baba Oladele, bàbá aládé ọ̀sùn very young. àwọn náà dàbí ọmọdé Come and see Baba Faleye now. bàbá aládé ọ̀sùn Young boy. ọmọdé kékeré And can you see the fine girl among them now? ìrírí arábìnrin tó rẹwà tó wà Mama lẹ́yìn Ibiyemi, the fine young girl. ọmọ tó rẹwà dáadáa Mama young girl. ọmọdé tó rẹwà. Praise God. Praise God. Praise God. A father once said to his son, bàbá kan sọ fún ọmọkùnrin rẹ̀ you got to set a goal and never quit. ó sọ pé ó ń ní àfojúsùn pé kó sì máa wẹ̀yìn. And he was telling me about several people that set a goal that they never quit. ó sọ fún nípa ọ̀pọ̀lọpọ̀ yẹn tó ní àfojúsùn. People like Thomas Jefferson, èyàn bíi Thomas Jefferson people like George Washington, àwọn èèyàn bíi George Washington people like Abraham Lincoln. àwọn èèyàn bíi Abraham Lincoln There are several people like that they set a goal but they never quit. àwọn ènìyàn bẹ́ẹ̀ tí wọ́n ní àfojúsùn tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo ojú ẹ̀yìn They are great people wọ́n jẹ́ ènìyàn ńlá just because they never quit. nítorí pé wọn ò bójú ẹ̀yìn But there is someone there, pé ẹnìkan wà láàrin wọn MC Tafish. orúkọ jẹ́ MC Tavis. Does anybody remember MC Tafish? ìjẹ́ ẹnikẹ́ni rántí ẹni tí a ń pè ní MC Tavis None of you can remember kò him sí ẹnikẹ́ni tó rántí rẹ̀ because he set a goal nítorí pé ó ní but àfojúsùn he quit. ṣùgbọ́n ó kùnà Just because he quit, nítorí pé ó kùnà nobody can remember kò sí him ẹnikẹ́ni again. tó lè rántí rẹ̀ mọ́ Nobody can remember kò him sí again. ẹnikẹ́ni tó lè rántí rẹ̀ And I want to tell you today fẹ́ sọ fún yín lónìí that it is not only when people are young that God used them. kì í ṣe pé nígbà tí èèyàn bá yá wà ní òpin pé nìkan ni Ọlọ́run lò Several people thought it is when you are young you can be useful. ọ̀pọ̀lọpọ̀ ló rò pé nígbà tí a bá wà ní ọ̀dọ́ It is nìkan la not wúlò only when you are young you can be useful. kì í ṣe nígbà tí a bá wà ní ọ̀dọ́ nìkan la wúlò. And I'm going to allow us to cross-check from the scripture this morning. àwa láàyè láti yẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí. God used some old people. Ọlọ́run lo àwọn kan tí wọ́n ti di arúgbó Even in the biblical time, in the Bible, nínú Bíbélì there are like our father called Abraham gẹ́gẹ́ bí bàbá wa nígbàgbọ́ tí a pè ní Abrahamu and Sarah. àti ìyá wa Sarah. They were past 90 of age Wọ́n ju àádọ́rin ọdún lọ when Isaac was born. nígbà tí wọ́n bí Ísákì. You can imagine God started fulfilling his destiny when they are of age. Ọlọ́run bẹ̀rẹ̀ sí mú májẹ̀mú rẹ̀ ṣẹ nígbà tí wọ́n ti di arúgbó. When they are around Nígbà 90s. tí wọ́n ti di arúgbó tí wọ́n That is when God fulfilled his promise about the child behind a child of the covenant. ọmọ májẹ̀mú. Not only two of them. Kì í ṣe àwọn méjèèjì ní. People like Moses and Aaron. Èèyàn bíi Mósè àti Áárónì. We are both past 80 years of age Wọ́n ti ju ọgọ́rin ọdún lọ. when they were called to lead Israel Nígbà from tí a Egypt. pè wọ́n láti darí Ísírẹ́lì pẹ̀lú. People like Joshua, Àwọn èèyàn bíi Jósùfà. people like Caleb Èèyàn bíi Kélébù. led the conquest of the Canaan Wọ́n darí ogun and Kélébù. served in the past 100 years of age. Wọ́n sì sìn títí wọ́n fi ju ọgọ́rùn-ún. I remember there is one of them called Daniel. Mo rántí ọ̀kan láwọn kápẹ́ Dáníẹ́lì. He was past 80 of Ó age ti ju ọgọ́rin ọdún lọ. when he served as a governor Nígbà tí ó ṣe gẹ́gẹ́ bíi gómìnà in the Babylons. nínú ilẹ̀ Bábílónì. It was during this period of his life Ní àsìkò ìgbé ayé rẹ̀ yìí. that he was cast into the of the lion. Ó ní àjù sínú ihò kìnìún. You can imagine that people can still be of age like Ẹni this pé èèyàn sì lè di arúgbó báyìí. and still be useful. Ó sì tún wúlò. The normal strength might not be. The normal strength might not be there. Ó lè má sí níbẹ̀ mọ́. But there is something in the head Ṣùgbọ́n nǹkan tó wà nínú orí orí. that nobody can take Tí away. ò sí ẹnikẹ́ni tó lè mú wọn. So when you retired Bí ẹ bá fẹ̀yìntì. and you are tired of doing the work of God, Tí wọ́n á ti wá rìn yín láti ṣiṣẹ́ Ọlọ́run. something is wrong with you. Ó ń gbé nǹkan ṣe yín. They are in charge. Àwọn ni wọ́n wà ní ìgbọ́nu. They serve. They are men that serve with the pastors. Àwọn ènìyàn yìí wọ́n sìn pẹ̀lú olùṣọ́ àgùntàn. They serve with several people. Wọ́n sìn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èso. Some of those women then, Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà. they are set as a correct example. Àwọn ni a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó dáa. Let me just be sincere with you. Ẹ jẹ́ kí n sọ òtítọ́. When you are of age, Bí ẹ bá di arúgbó tán. you ought to be your example. Ó yẹ kí ẹ jẹ́ àpẹẹrẹ. And then one of the reasons why we bring you here today, Ọ̀kan lára ìdí tí a fi ní kí ẹ wà níbí lónìí. we have established some of you. A ti gbé ìgbé ayé àwọn kan nínú yín yẹ̀wò. We know you are of age, A mọ̀ wípé ẹ ti di arúgbó. and we thought within ourselves, A sì rò nínú wa. with all these
years you have spent in serving the Lord, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí tí ẹ ti lò ní sísin olúwa. we need to appreciate God in your life. a nílò láti fi ògo fún ọlọ́run nínú ayé yín. Kì í kàn ṣe pé à ń tì í gẹ̀ẹ́gẹ̀. not that you are just pushing. Rárá. no. Ohun tí ń bẹ lẹ́yìn ọkàn wa what we have at the back of our heads ni pé ẹ tó wúlò sí fọ́lùwà. is that you continue to be useful to God. Ẹ wúlò sí fọ́lùwà. continue to be useful to God. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìlera, in abundance of health. nínú ọ̀pọ̀lọpọ̀ okun, in abundance of strength. ẹ sì ní di àgbáyà. and you will not be wicked. In the name of Jesus. Tí gbogbo èèyàn bá pẹ́ dé Sunday school, everybody come late to Sunday school. kì í sàwọn retired ló yẹ wọ́n pẹ́ dé so Sunday not school. retired as supposed to late to Sunday school. Ẹ̀mí ti wò mí wá pé á, you are looking at me. ó tún ti dé láàárọ̀. we have come this morning again. Àkókò, that time. I always appreciate God. Inú mi dùn pé bàbá ìyàwó mi àti ìyá ìyàwó mi ti retire. I'm always happy that my father-in-law and mother-in-law are both retired. Inú mi sì dùn pé bàbá mi àti mọ́mí náà ti retire. I'm glad that my father and my mother are also retired. Thank God pé wọ́n ti retire. I feel good for Ọlọ́run that the two of them Ló are jẹ́ kí retired. àwọn ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ tí mò ń rìn ò ṣe rìn. It makes some journey to be more convenient for me. Láti kọ̀ǹbá ìjọ To combine the work of church, àwọn ọmọ. the children, Iṣẹ́ ni o. it's a great work. Iṣẹ́ ni o. It's a great work. So ìgbà míì tá a bá branch. Many a time when we branch them, Tá a dáwọn grandpa tán jókòó pẹ̀lú wọn pẹ̀lú ọ̀rọ̀ náà. see the grandpa sitting with them and they the word of God. Tí wọ́n ń gbàdúrà papọ̀. They are praying together. Ayọ̀ wa máa ń kún. We're full of joy. Torí pé ohun tí ń bẹ lẹ́yìn ọkàn wa láti mú kí wọ́n dàgbà. What we have at our back of my mind, Wọ́n ni wọ́n ń ṣe kí ni? Wọ́n náà ń fún wọn. what they are giving them. Irú àpẹẹrẹ Such a sample. àwọn bàbá tá à ń sọnù. Those father that we Irú àpẹẹrẹ they say, àwọn màmá tá à ń sọnù. those mother we are talking about. Tí ènìyàn bá ti dàgbà, If one is of age, ṣé ìpàlẹ́ máa ń bẹ lára rẹ mọ́? it's wickedness in such a Ẹ person. sọ̀rọ̀ ẹni bá wá tó ní ìpàlẹ́ nù yí ẹ̀ bá tó yẹ kí. Principle lè wà. Principle. Ṣébí ilé ìjọba lè execute ní principle yìí. Only that you can excuse those principle. Don't get there, don't get there. One lost it, one lost it. Ní kí ni? What? Ẹ dìde ẹ mú alẹ́ mi. Stand up and pursue me. Praise God. Tí ènìyàn bá dàgbà dé bí àwọn bàbá wa dàgbà dé. When one has grown to this age, Tí wọ́n á tún ní pátá ni. you are saying Tọ́ka dé o. something is wrong. Ó nílò special deliverance o. You need a special deliverance. Amen. Amen. God still use them Ọlọ́run tó lò wọ́n in their old age. ní ọjọ́ ogbó wọn. God still needs them today. Ọlọ́run tó nílò wọn lónìí. What are those aspects Ọlọ́run nílò ẹ̀yin arúgbó fún? Agbègbè wo ni Ọlọ́run ti nílò ẹ̀yin arúgbó? The first aspect is the aspect of hospitality. Ẹgbẹ̀gbọ́n ibi ìṣerélálejò. How to be able to take care of the needy. Bí a ṣe lè tọ́jú àwọn tá láìní. You know better than this age. Ẹ mọ̀ ju àwọn èèyàn yìí lọ. You know better Ẹ mọ̀ ju wọ́n lọ. than the present people. Ju ìran tí àwọn yìí lọ. So several of the time, you might not be able to do it A lè correctly. mọ̀ lè ṣe bó ti yẹ kí a ṣe. You are there. Ṣùgbọ́n ẹ wà níbẹ̀. May God continue to renew your Kí strength. Ọlọ́run túbọ̀ sọ fún yín pé In the name of ní Jesus. orúkọ Jésù. You're supposed to be useful Ó yẹ kí ẹ wúlò in the aspect of edification and evangelism. nínú ní agbègbè yìí rere. Someone will say, how would they go? Ẹnìkan sọ pé báwo ni wọ́n ó ṣe lọ. Let me be sincere with Ẹ jẹ́ you. kí n sọ òtítọ́ fún yín. You are the one that have opportunity. Ẹ̀yin lẹ ní àǹfààní. When there is crisis in the compound, Nígbà tí wàhálà bá wà ní agbègbè. kíni jágbó tí wàhálà bá wà ní ká ládùúgbò That's crisis in the family house. gbọ́dọ̀ máa ń gbé kọ́ ẹjọ́ wa Every day come. ẹ sọ̀rọ̀ o ọ̀dọ̀ ẹ̀yin baálé ọ̀dọ̀ ẹ̀yin náà ní kí náà pè ń baálé bàbá inú Father in the house. bàbá inú ilé Father in the house. bí wọ́n bá wá kẹjọ́ wa When they go àti muslim àti christian Christian. àti gbogbo wọn Every hospital. àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ márì Those really wọ́n kẹjọ́ wa they bring the issue. ẹ wò mí opportunity for evangelism tó jù lọ sí. Those are the police for evangelism. wọ́n lè má kóró ẹjọ́ wọ́dọ̀ If you don't bring something, wọ́n láwọn ti lọ ọ̀dọ̀ chief o. so you bring to the chief. So opportunity
Just láti fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n. show them the way of In God. evangelism. Nínú ìyìn rere. Ẹlẹ́ẹ̀kẹta The third one tí ẹ nílò that you láti wúlò fún to be useful. ó ní bíbẹ̀ẹ̀bẹ̀ nínú àdúrà. Interceding in prayer. Ẹ wò mí. Look at me. Àdúrà yín Your prayer níwájú Olódùmarè before ó God ṣe pàtàkì. is so much important. Ó pàdé màmá kan ní Campion I Gẹ̀dẹ̀. met a woman at Campion. Every year ni màmá máa ń wá. Ọdọọdún. This Àwọn ọmọ wọn one wà nílùú òyìnbó. since our children is in the Wọ́n wà ní Campion As he came to Campion láti 22 from 22. ó di on 31 kí wọ́n tó kúrò The first God she lived pẹ̀lú àwẹ̀ with fasting àtàdúrà and prayer fún àwọn ọmọ nìkan. for the children alone. Ọjọ́ wo wá pàdé màmá. The day I met the woman, Màmá tí mo ń sọ ẹ̀ this woman I'm talking about, she's 85 years of age. wọ́n jẹ́ ọgọ́rin ọdún àti márùn-ún. Màmá wa ṣáà. She be like this. Ha! Wá kí wọn. I greet her. Mo ní màmá. Say, Mama, Olúwa ní kémi ló wá ta yín lẹ́bùn ni. the Lord say I should give you gift. Mo wá fún wọn lẹ́bùn tán. They extend gift. Wọ́n ní ọmọ kí lọ́jọ́ orí yín. What's your age? Wọ́n ní 85. I said, 85. Ó ní kí lẹ̀ wá ń ṣe bí. What are you doing here? Àwọn ọmọ ni. It's because of children. Ǹjẹ́ mọ̀ pé àwọn ọmọ yẹn ń gbádùn gidi gan bí wọ́n wà. Those children are flourishing where they are Torí pé wọ́n ní àwọn arúgbó because they have agent tó máa dúrà gbà. that knows how to pray. Ọ̀kan ló ṣe ìránṣẹ́ tó lè wá gbé ní lọ́wọ́ sá. One of the ministry that God gave to you Wọ́n ní láti ṣe kíni is to do what? láti máa ṣìpẹ̀ To intercede nínú àdúrà. in prayer. Kì í ṣe ìgbọ̀n bá tó wọ́dọ̀ yín o. Not until they come to you. Ẹ wo ẹ̀ níṣẹ́ méjì. You don't have two jobs. Ju ká ẹ ní líìsì wọn lọ́wọ́. You having their list in front of you. Kẹ wá máa pe Olúwa lórí ayé wọn. Because God concerning their life. Tá a bá ní èèyàn ra ayé gbé fún ọmọ ní Kírísítẹ́nìtì, For your children, kò ju àṣírí mi. it's these secrets. You pray. Gbàdúrà. Irú àwọn mọ̀mọ́ bẹ́ẹ̀ Such mother àti bàbá bẹ́ẹ̀ and the father, wọ́n yẹ they are worthy. omi Another thing oní pípé. is calling. Ó yẹ bá ń pe Sadé. Help me to call Sade. Yóò dára fún ọ. Shall be well with you. Yóò yọ ọ. Shall be well with you. Ọmọ ń kọ́ ọ. Our children. Jésù Olúwa wa. So our Lord. Ó ti tó. It's okay. Ó ti tó. It's okay. Ẹ̀yin ò nílò àti máa jáde. You don't need to go Your out. phone call can do a lot. Ìpè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lè ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun gbogbo. It is good to retire from working in the secular world, Ó dáa láti fẹ̀yìntì nínú iṣẹ́ ti ìjọba tàbí ilé iṣẹ́. but nothing should ever cause us to retire from Christian Kò service. gbọ́dọ̀ sí ohun kankan tí ó mú wa fẹ̀yìntì nínú iṣẹ́ ti Ọlọ́run. Nothing. Kò gbọ́dọ̀ sí Secular world you can retire, nínú iṣẹ́ ti ilé ayé ànífẹ̀yìntì. but in Christian service, Wọ́n ìsìn sí no Ọlọ́run. Kò retirement. gbọ́dọ̀ sí. No Kò retirement. sí ìfẹ̀yìntì. I pray you will not retire in Mo Christian gbàgbọ́ service. ìfẹ̀yìntì nínú ìsìn Olúwa. Can I hear your Sunday amen? Ẹ dákun ẹ jẹ́ àpẹẹrẹ. Please be a good. Ẹ̀wọ̀ kan wà nínú tí mo máa ń sọ tí mo bá ní orí ọ̀fẹ́ láti bá àwọn arúgbó sọ̀rọ̀. That's one of the things I always say. If I have time to share with Tí gbogbo èèyàn bá parọ́ láyé, you, if anybody should lie, irọ́ ò tọ́ sẹ́nu yín. so don't be people like you. Ẹ náà kí ló tó kù bẹ́ẹ̀ fún wa? What this? What this? Ṣé ẹ ti gbọ́n tí mo sọ? You hear what I'm saying? Bí gbogbo èèyàn bá parọ́ láyé, Anyone lies. bí President Buhari bá déwájú yín, If President Buhari comes to you, kò yẹ kẹ́yìn ò lè parọ́ fún you un. shouldn't be telling lies. Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀? What do you want to collect from him? Ṣé SSSA lẹ́fẹ̀ẹ́sì? You want to become SSSA? Àbí mínísítà lẹ́fẹ̀ẹ́sì? Want to become ministerial appointments? Ẹ wò mí. Look at Tí you. wọ́n èèyàn bá dàgbà débi àwọn If ilé, people are of age tí ẹ bá rí irọ́ lẹ́nu and rẹ̀, you see such people telling lies, ó ti yan ọ̀run àpáàdì tipẹ́. he has choose the help Kò by fẹ́ the padà. Bẹ́ẹ̀. Kí ni ọ̀tún mú rọ́ jáde lẹ́nu? It's not like you telling lie. And I want to raise this. Ìfẹ́ bá ń sọ eléyìí. Ẹnìkan wà tó yẹ kó jókòó pẹ̀lú yín. There's somebody that's supposed to sit with you. Pàákànní lórúkọ rẹ̀. Akànní. Ó ti sùn nínú Olúwa Slept in the Lord lọ́dún tó lọ. last year. Ó yẹ kó jókòó pẹ̀lú yín. He is supposed to sit with you.
àdìjọ sọ̀rọ̀ mo bẹ̀ wọ́n wò. Jointly speak and I visited him. àwọn aláwọn ń wá omi lọ. Say we want to get water. mo wá sọ fáwọn mo ní To the children that mo ní kànga kan bẹ ní Baptist Church they lọ́dọ̀ wa. well in Baptist Church. a ti gbé engine sínú rẹ̀. They put machine there. ẹ wá pọn mi. Come and fetch water. wọ́n ní àlùfáà sómi gan máa tẹ̀yìn náà ni. Will you be satisfied with that water? wọ́n ní ẹ wá pọn mi. He said, come and fetch water. kò nílò kò sí fífà àti treat omi. The water has been treated. wọ́n ní ó sì jẹ mí lógún o. It's so important to me. tó wáyé pé níbo wo lè wá chọ́ọ̀chì ni. If we can have bí people, gbogbo ọba wá church. if any of us come to church, nígbà tí ò bá sómi when there is nígboro. no water outside, ṣé wàá lè pọn mi tá a máa ń lọ lé padà. what am I going on? ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì lè mu. And many people be able to. lóòótọ́ ni bàbá ò sí láyé lónìí. Indeed, that father is not alive again. bọ́tún díẹ̀ mọ̀ pé But do you know that èmi àtẹ̀yìn àdìjọ dúró láti sí omi tí olóògbé yẹn sọ ń pa rẹ̀. self and you stand to commission the water we're talking about? lóòótọ́ ó ti lọ Though it's gone, iṣẹ́ rẹ̀ tó ń fọ̀n. but his work is speaking. mo wà lórí òkè ní ọjọ́ Monday. I was on the upstairs on Monday, àwọn mùsùlùmí bíi mẹ́ta kan kọjá. and like 3 Muslims were passing, wọ́n wá rí pàásàká kan ní. and they saw the name of Pastor. ọmọ àwọn obìnrin kan sì tẹ̀lé wọn. And one of the children wọ́n wá nawọ́ sí màmá rẹ̀ pé a pointed to Mama that pàásàká look at Papa's nínú church. in the church. kẹ́ ọmọ yẹn wá ní gbọ́dọ̀ ṣe. And I say, how do you see it? mo wá ní láti nà ọ́ sí ẹ látòrí And then fèrèsé. talk to them from the window. pé bẹ́ẹ̀ ni o And it is true. ẹni bá ti bá yé rẹ fún Jésù. Whoever has given his life to Jesus, bí ṣe máa rí fún ọ ní o. how it's always been for them. màmá ní àbá iwí sáà. I'm not talking to you, please. mo ní lóòótọ́ ni mo gbọ́ tó máa ń sọ. Say, I hear what the child said. ìtorí ìgbẹ̀yìn ọmọ mi. Because of the end of the brother. ìgbẹ̀yìn yẹn lójú. Your hand is olórí important. ẹni tó ní omi He that has a water tí kì í gbẹ lọ́wọ́. that will never dry. ẹ wò kẹ́ Because ibi tẹ́ ẹ dé nù. that is where you are. pé káwọn ọmọ yín That your children kí wọ́n ṣe nǹkan do something fún yín lójú ayé yín. for you while you are alive. mo tẹ́yìn ló wá tó ṣe fọ́lọ́. What you will do for tó God. ṣe pé gbẹ̀ bá lọ. That when you gone, ṣé mo pé mo sọ ọ̀rọ̀ kan gbà mo bẹ̀rẹ̀. I said something when I mo said, ní ní ìgbàdúrà kí n da arúgbó say, lè. I didn't pray to become old. mo kàn fẹ́ jẹ́ tọ́lọ̀ fẹ́ jẹ́. I only want to kí become n what di God ìbùkún fún ìran mi. and become blessing to my generation. torí kí láǹfààní arúgbó tẹ̀lé What is ìdá. the essence of being of age? tí ò ní sí nǹkan táwọn èèyàn lẹ́yìn èmi ó máa rí. Nothing that people are behind you tí wọ́n fún with. ọgbọ́n náà gá torí. And they glorify the name of pé God. tí ẹ bá ṣe ń torí lágbájá. Not because of this man. lédè bí mo dé I ìlànà. wouldn't have get to where I am. tí ẹ bá ṣe ń torí lágbájá. Not because of social person. lérò mi. We wouldn't have get this water. so what politician cannot think of. Ohun tí àwọn olóṣèlú ò lè ronú dé, we should think of it. a gbọ́dọ̀ ronú kan. so don't ever retire Ẹ má sì fẹ̀yìntì láíláí in the work of the Lord. nínú ìsìn sí Olúwa. secret kan sì mo fẹ́ sọ fún gbogbo wa lónìí I o. want to tell us a secret today. mo jẹ́ mọ̀ pé a máa fojú rí ní àwọn arúgbó wa. You notice that we always underrate our old age. ẹni máa fojú rí ní arúgbó. If you overlook kò mọ́ ni o. it's because you don't know. à ń tọrọ owó káàkiri churches lọ́sùn state. You are begging for money for churches. especially Baptist conference. Ní pàtàkì jùlọ, we BSF. the Baptist and I'm the one leading them mo ṣáájú wọn as the president there. gẹ́gẹ́ bí olórí wọn. ó kàn wá sí mi lọ́kàn. Just support pé me. ká lọ sọ́dọ̀ àwọn ìyá àgbà I kan. will go to the elderly. bá a fẹ́ ṣe total victory. I want to do a total victory. abájẹ́ lọ bá wọn mọ̀mọ́ yẹn. And we met the woman. mo ní mọ̀mọ́. Say, Mama, a fẹ́ ṣe total victory. we want to have a program to a sì fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ. I want to feed people. a nílò àpò èlùbọ́. We need the bag of a nílò àpò rice. bag of rice. mọ̀mọ́ yẹn ní wáò. I say, oh, ẹ̀yin sì rántí mi. and you remember me. ẹ rántí mi. You remember me. ẹ rò pé mi náà jẹ́ yẹn. You think me. mọ̀mọ́ yẹn fún wa ní àpò èlùbọ́ ẹyọ kan. He gave us Àpò rice méjì. 2 bags of rice. gbogbo church tá a lọ sà. How many churches are ẹni tó fún wa lówó tó pọ̀ ju 5,000. 5,000 naira. àtìgbà Since then, iyè mi sí. I understand the book.
màmá kan ló fún wa lépo A woman give us palm màmá kan fún wa lóròdó another one give us a gbogbo ò people. fún wa lówó They didn't give us money, ohun tá a nílò but what we need, wọ́n fún wa they met it. kàrán tá a nílò láti fi dáná Other things that we màmá kan ní ẹ wá kó ẹni lọ́dọ̀ mi wọ́n say come and take inú back. call you Owó all tó di pé ó pè lọ sí ilé. may you continue to live Bí ẹ tẹ̀síwájú láti máa gbé in good health nínú ìlera pípé. may God of heaven Ìdí Ọlọ́run ọ̀run honour you yóò bu ọlá fún yín. sin abide with you Gbogbo ẹ̀ tó wà pẹ̀lú and all the children that come gbogbo ẹ̀yin ọmọ tí ẹ wá. and all the grandchildren that is here Ọmọ tí ó wà ní and all the relative that is here àti gbogbo ìbátan tó wà. may you be honoured Kí Ọlọ́run kó bu ọlá fún yín. may you be honoured Kí ẹni bu ọlá fún yín. in the name of Jesus. Jacob Ọláyédé Òjó. Ẹnu ara. hello ẹ jẹ́ àṣẹ báyìí ẹ jẹ́ kí wọ́n àbò kọ́kọ́ náà ló. 1932 to pass Samuel Ọdẹ́dìran Omisina Òjó ilé Àró Ẹ̀rìn Ọ̀ṣun and Deborah Ẹgbẹ́rúngbé Òjó ilé Sẹ́ríkì Òkèlà Ẹ̀rìn Ọ̀ṣun. He was born in Gwada as a workers' camp which is now a village near Niger State. Education. He had his elementary education at Baptist Day School in Niger State from 1937 to 1948. Between 1950 and 1956, he trained as a primary school teacher at St. Peter's College, Samaru, Zaria. He practiced as a mathematics teacher at the following institutions: Stanley College, Belfast, United Kingdom, University College, Nairobi, Kenya, University of Wisconsin-Madison, United States of America, Ahmadu Bello University, Samatu Zaria. Working experience. He began in 1949 as a primary school teacher at the Baptist Day School, Mina, and at the practicing school, St. Peter's College, Samaru, Zaria, 1953 to 1954, 1957 to 1958. He was headmaster Christ Church School, Yusuf, now Zamfara State. In 1958 to 1959, he taught mathematics and geography at Government Teachers College, KV, now Nasarawa State, from 1962 to 1965. At Teachers College, Katsina, 1966 to 1968, he was the principal Teachers College, Garu, Katsina, 1970 to 1970. Christ to his life, 1944, and was baptized at First Baptist Church, Mina, on 10th October 1944 by Reverend Adejumo B. of blessed memory of First Baptist Church as a youth. God used him as an organist and a member of the choristers in all the churches where he was an adult. He was an instrument God used to strengthen or establish churches. He served the Nigeria Baptist Convention in a number of capacities at the conference and convention levels. Publications. He was author and co-author of a number of mathematics books, primary and secondary schools. He also wrote some books on school management and administration. Award as a marriage. The time has gone. I was given 2 minutes. Happily married in 1965 with Deborah Abosede-Adeji at First Baptist Church, Mina. The marriage blessed with beautiful and God-fearing children. Another call on the pastor of the church, Pastor Adeniyi, to give him his award. Ẹ̀yin ìyá máa bàbá yìí, ayé ti wà ẹ́ wá dúró lẹ́yìn wọn, tí wọ́n ṣe ń fún wọn ní àwọ̀dì wọn. On behalf of the First Baptist Church in Osun, we want to celebrate with you, celebrating Reverend Ederly Memo alive, Deacon Chief Jacob Olaide. Baptist Church Assembly of Refresh in Osun, a word of honor presented to Deacon
Chief J.O. Ojo, in recognition and appreciation of being an exemplary elders of excellent faithfulness, commitment and fruitfulness, dedications and devotion in God's service, and to the advancement of the body of Christ without wavering hitherto. Given today, 30th September 2018. Long life, long living in the Lord. Congratulations. So the choir can give us the song now. They will do the Thanksgiving for the flag. So he just said to play one. On behalf of First Baptist Church in Osun, we are presenting you this gift. We are presenting you this award in recognition and appreciation of being an exemplary person, and I pray that you will live long to eat the fruit of your labor in Jesus' name. Amen. Mrs. Deborah Abosede Ojo was born on 15 May 1943 in Bidan, Niger State. So Samuel Adeniji of Ilebo Keleni and Mama Elizabeth Ogun Wenu Adeniji Iliaduke Elena of Keleni, Oyo State. Both are blessed memory. Education. She had the primary education at Baptist Day School in 1953 to 1960. Trained as a nurse at St. Luke's School of Nursing, Usansa. Zaria, 1969. As a midwife at the Ahmadu Bello University Teaching Hospital, Kaduna, 1972. Deborah Abosede Ojo accepted Christ as a Savior in 1960 and was baptized by late Reverend Agbo Alabi, J.O. Alabi, First Baptist Church in Niger State. Marriage. She's now 54 years old, happily married to Jacob Olaide Ojo. The marriage is blessed with wonderful, caring, and supportive children. But in you, and I call on Dikin Ajala to come and decorate. Ẹbí ẹni máa bàbá yìí wá kọ́ wáyé lẹ́yìn láti lè jẹ́ ìrẹsọ́ láti lè jẹ́ màmá tí ó yẹ gbé ní òjìlé. Mo gbàdúrà pé olúwa yóò tẹ̀lé síwájú àgbà ọlọ́run náà ló sì dìbò ní orúkọ Jésù Kristu wa.
Of the First Baptist Church in Osun, we are giving you this award presented to Pa John Oladele, the recognition and appreciation for being an exemplary elders of excellence, faithfulness, commitment, fruitfulness, dedications, and devotion in God's service at your advancement of the body of Christ without wavering hitherto. Given to you on 13 September 2018. Long life, long living in the Lord. Congratulations. Likewise, we are presenting you this award on behalf of First Baptist Church in Osun, that the Lord will let you live long to eat the fruit of your labor in Jesus' name. You will not labor in vain in the name of Jesus. pẹ̀lú àwọn èèyàn méjì tí a máa sọ̀rọ̀ nípa ìdílé wọn. Lákọ̀ọ́kọ́ màá pe èèyàn méjì láti ọ̀dọ̀ bàbá wa Dike Chief Yíkọ̀ Ọláyídé Òjó, èèyàn méjì tó wá sọ̀rọ̀ nípa wọn. All right, we need two people to come on. Oh yeah. Ọlọ́run fún àǹfààní tọ́lọ́run fún wa láti wà níwájú rẹ̀ ní ọ̀sán yìí. A dúpẹ́ fún ayé tí ìjọ ń ṣe fún bàbá wa. Àwọn bàbá wa jẹ́ bàbá tí
wọ́n jẹ́ bàbá rere sí àwọn ọmọ wọn. Bàbá pa Jacob Chief Ọláìdé Òjó. Wọ́n jẹ́ bàbá rere sí àwọn ọmọ wọn. Wọ́n jẹ́ bàbá rere sí àwọn gbogbo ọmọ ẹbí. Wọ́n jẹ́ bàbá rere sí gbogbo aládùúgbò. Wọ́n jẹ́ bàbá rere nínú ìjọ. Àìṣẹ́gbọ̀n ẹni tí ò bá mọ tí wọ́n pè bàbá wà lóríṣiríṣi, ṣùgbọ́n àwọn tá a bá sì bẹ̀rẹ̀ sí orí ìlú pé báwo bàbá rere ṣe rí, tẹ́ bá ti rí pa bàbá Òjó ẹ̀ ti rí bàbá rere. A fi ọpẹ́ fún Ọlọ́run. Bàbá jẹ́ bàbá ẹni tó ní ìfẹ́. Wọ́n nífẹ̀ẹ́ sí àwa ọmọ wọn. Wọ́n ní ìfẹ́ sí àwọn ọmọ ẹbí gbogbo. Wọ́n ní ìfẹ́ sí gbogbo ọmọ aládùúgbò. Wọ́n ní ìfẹ́ sí àwọn ọmọ inú ìjọ. Wọ́n ní ìfẹ́ sí àwọn tí ó bá ti come across his way. Bàbá jẹ́ ẹni tó jẹ́ wípé ó kó ẹbí jọ. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a wà níbí tí n bá ní ká lọ́wọ́ sókè yóò yà yín lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ wa láti ẹsẹ̀ bàbá di ohun tí a dà lónìí. Nípa ká rán wa lọ sílé ìwé, nípa ká tọ́jú wa, nípa ká tọ́ ìṣòro wa, nípa ká ràn wá lọ́wọ́, nípa ká dúró tì wá. Bàbá jẹ́ bàbá rere tó yẹ pé wọ́n tó fi ẹ̀yìn tì kí Ọlọ́run kó lọ́ra ẹ̀mí wọn. Bàbá gẹ́gẹ́ bí ìdílé bàbá ti kọ́ wa bá a ṣe ń sin Ọlọ́run, bá a ṣe ń bọ̀ fún Ọlọ́run, bá a ṣe ń lọ sínú ìjọ, bá a ṣe ń kópa nínú nǹkan tó bá jẹ́ ti Ọlọ́run àti pé bí a ṣe ń bọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ ìjọ nítorí pé ṣé ọ̀dí bàbá wọ́n pẹ́ ní Kaduna. Bí bàbá ṣe ń ṣe ní Kaduna bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe ní Ẹ̀rìn níbí. Bí wọ́n ṣe ń fún ọ ní iyì lọ́hùn-ún bẹ́ẹ̀ náà ni ìjọ ṣe ń fún ọ ní iyì ní ọ̀sán yìí. Àti ọpẹ́ fún Ọlọ́run ní agbára Ọlọ́run àgbàdo pé Ọlọ́run lọ́ra ẹ̀mí wọn. Praise the Lord. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún wa, bàbá jẹ́ disciplinarian, ẹni tí kò gbàgbọ́ ẹ̀ẹ̀kan lè wu àkankan anyhow lọ́dọ̀ bàbá. Torí náà nígbà tí ẹ̀ ń bá wà lọ́dọ̀ bàbá, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n gba ìwọ̀sí, ẹ̀ẹ̀kan lè máa ṣe nǹkan tó wù yìí, ìgbẹ́ gbọ́dọ̀ ṣe nǹkan bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bàbá jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n mọ rírì àkókò gan-an. Mo rántí nígbà tá a wà lókè ọ̀yà ní Kaduna ní government college tí a mọ lọ́njọ́sìn ní Àǹgbárí ní ó jẹ́ ọ̀nà tó jìnnà gbà. Àwọn obìnrin ẹ̀yìn la máa ń lọ jókòó sí gbàyìn bàbá ní station wagon. Ẹ̀yìn la máa lọ jókòó sí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa inú mọ́tò láti wọ pátá, inú mọ́tò láti kàtíkè, inú mọ́tò láti para. Nítorí pé bàbá ò ní wọn ní dóde ẹni bọ̀ tó bá ti dákòókò láti lọ sí church báyìí. Ó wẹ ó bọ́ sínú mọ́tò ni kò gbọ́dọ̀ sọ fún mi pé ó lọ sí church. Ibi junction tó jẹ́ pé iná wà traffic light tí iná kan red kò sí mọ́tò tó ń bọ̀ lọ́ta tí ló sì rò bàbá dúró. Àwọn òun náà nìyẹn iná ti dá yín dúró sí i ẹ̀ tí wọ́n lọ. Àwọn ọkùnrin wọ̀nyí dáa lóhùn. Bàtà bá dé church bá lè dé church tó jẹ́ pé àwọn alákọ̀ọ́kọ́ dé church kò sẹ́ni kankan kù. Àti dé church kò sẹ́ni kankan àwọn alákọ̀ọ́kọ́ dé church. Ṣùgbọ́n nígbà tí mo wà lọ́dọ̀ màmá wọn tó jẹ́ màmá àgbà fún mi, bá ti dé church àmọ̀ sáré lọ church ni. Tábà dé church bá ní màmá náà ládé church tí ò sẹ́ni kankan ti church ẹ̀ màmá ò ní àtètèdé Ọlọ́run iṣẹ́ ṣẹ̀. Ènìyàn tó jẹ́ pé ó fẹ́ràn mọ̀lẹ́bí púpọ̀ púpọ̀. Wọ́n fẹ́ràn mọ̀lẹ́bí tó jẹ́ pé wọ́n kó yẹn mọ́ra gẹ́gẹ́ bí Díkì ṣe sọ fún wa. Wọ́n jẹ́ ẹni tó fẹ́ràn mọ̀lẹ́bí gan àtọmọ ẹbí o, àtọmọ àbúrò o, àtọmọ ará o, àtọmọ iye kan gbogbo wa pátápátá ìkan náà ni lọ́dọ̀ bàbá. Bàbá sì jẹ́ traditionalist. Bàbá jẹ́ traditionalist ní ọ̀nà pé lálàkọ̀kọ́ tó bá fi lè fi ọjọ́ kan jẹ́ nìkan lọ ẹni yẹn gbọ́dọ̀ pè é ní àǹtí tàbí tàbí bọ̀dà. So wọ́n lọ sọ pé ayé tẹ̀sí bọ́dà kan náà ló fi ó yá fi yẹn náà kò kárí. So tó bá ti jẹ́ pé ìyẹn ti jù ẹ́ lọ ó di túláàsì fún ọ
kó o pẹ́ nìyẹn ní bọ̀dà àbí àǹtí. Bàbá jẹ́ traditionist náà pé nígbà tá gbogbo á fi wà níbẹ̀ tó bẹ́ẹ̀ ti ń sọ èdè mìíràn nínú ilé yẹn o bí kò ṣe Yorùbá títí di àkókò Yorùbá ni bàbá máa fi ń ṣe devotion àlè ṣe devotion nínú ilé láì jẹ́ wípé a lo Yorùbá la máa fi ń ṣe devotion bẹ́ẹ̀ bó ṣe pẹ́ nílùú Ọ̀yà tó dẹ́lẹ̀ rẹ̀ lóde tó parí ni pé bàbá jẹ́ ni tí ó mọ rírì kò sí ohun tẹ́ bá ṣe fún bàbá ò sọ pé àṣẹ nǹkan kékeré tó wá ṣe lélẹ̀ wọ́n dúpẹ́ wọ́n tún dúpẹ́ ni tí bàbá jẹ́ ni tó mọ rírì praise the Lord. lórí Mọ́sẹ̀dé Òjó ẹni tí gbogbo èèyàn mọ̀ wípé ohun tí mo máa pè wọ́n ni sista mi gbogbo èèyàn ti mọ̀ pé sista mi ni sista mi jẹ́ olùfẹ́ àlàáfíà púpọ̀ wọ́n jẹ́ ẹni tó fẹ́ràn àlàáfíà wọn kì í fẹ́ wà níbi tí ìjà bá wà rárá wọ́n bá sì wà níbẹ̀ wọ́n wà níbẹ̀ láti ṣe olùlàjà ni kódà ó pé wọn kí wọ́n rẹ́ wọn jẹ tó bá ti jẹ́ pé àlàáfíà ó jọba sista mi sì tó jẹ́ oníṣẹ́ wọ́n lè ṣiṣẹ́ púpọ̀ tí wọ́n bá ti ní iṣẹ́ bíi méjì àbí mẹ́ta láti ṣe wọn ò lè nísinmi àfi tí wọ́n bá rí ipá wọn ṣe tán ọkàn wọn ò ní balẹ̀ níbi tí wọ́n bá wà nígbà ṣé wọ́n á sinmi ní tíṣẹ́ṣìpù ńlẹ̀ wọ́n jẹ́ oníṣẹ́. Sista mi jẹ́ ẹni tí kìí ṣe mẹ́lẹ́ rárá òun náà la fi sọ pé wọ́n jẹ́ oníṣẹ́. Bákan náà sista mi jẹ́ ẹni tí ó kó ni mọ́ra gbogbo àwa tí a dìde ní òrùlé bàbá Chief Òjó gbogbo wa la mọ̀ pé a kìí lo apẹ láti dáná oúnjẹ kókó ní lórí páàkọ̀ tí sẹ́ẹ̀tì kan bá ti ń jẹun lórí ìdání tébù wọ́n sì ti ń lọ pèpè àwọn yòókù. Bákan náà ni sista mi jẹ́ ẹni tí ó ní ìtẹríba wọ́n jẹ́ ẹni tí ó bọ̀wọ̀ fún yàn púpọ̀ ẹlòmíràn ń bẹ tó jẹ́ pé kò tiẹ̀ tó wọn lọ́jọ́ orí ẹ gbọ́ yes sir yes ma eléyìí jẹ́ ohun tí mo rí ìmọ̀ gidi gan lórí ayé wọn mo gbàdúrà pé èṣù kò ní fa yín sẹ́yìn lágbára Ọlọ́run heaven at last in Jesus name. jẹ́ ẹni tí ó ní ìfẹ́ àti àlejò ni àti onílé ni wọ́n kó gbogbo wa mọ́ra bí bọ̀dá mi ṣe sọ tí gbogbo wa bá pọ̀ nílé ìgbà mí àwọn tó 40 ní quarters apẹ̀rẹ̀ láti dáná mọ̀mọ́ ò kì í kanra wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé kólúkálùkù ó jẹun kó sì ní ìgbádùn ni wọ́n ní ìfiyarajà a sì rí pé mọ̀mọ́ wa jẹ́ ẹni tó fẹ́ràn ọkọ wọn gidi gan mọ̀mọ́ àti bàbá wọ́n jọ máa ń wà pẹ̀lú wọ́n sì ní ìtẹríba fún bàbá bí a bá wà lọ́dọ̀ mọ̀mọ́ ní Kaduna lè dá àwọn ọmọ fámìlì tiwọn mọ̀ yàtọ̀ sí ọmọ fámìlì bàbá mọ̀mọ́ ní ilé wọn ní Kaduna ẹni tó bá sọ wípé òun débẹ̀ òun ò jẹun ẹja bí oníyàn léèrè bóyá ń bá wẹ̀ ni tó bá sì ń bá wẹ̀ tó bá di alẹ́ àjẹ yóò di gbogbo wa kúlúkúlúkúlú la máa ṣe nínú quarters yẹn nítorí dùn mọ́ mi jù ní wípé ṣẹ́mo kọ́ máa sọ wípé behind a successful man there is a woman not ordinary a woman a good and a beautiful woman very tolerant woman. Mọ̀mọ́ ní ìfaradà gidigidi gan and ní Kaduna yẹn tí mo wò wípé ta la lè fi mọ̀mọ́ wé a kò yẹ ní ká lè fi mọ̀mọ́ wé ọmọ lágbára Ọlọ́run ẹ̀mí yóò gùn bàbá ẹ̀mí yóò gùn inú yóò sì dùn lágbára pé ṣé rí pẹ̀lú tí bí mọ̀mọ́ àti bàbá ṣe jẹ́ sí gbogbo wa another program wa nìyí family reunion sábà ní gbogbo owó dìde ní ìsìn ẹ̀rí wa lọ́pọ̀lọpọ̀ tí a wá ṣe ọdún ìlànà fún ọmọ àti bàbá lágbára Kristi ẹ̀ tó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé adúlọ́wọ́ ìjọ thank you very much. bàbá adérí orí ọ̀yá. 1,000 naira tó bá wà ní hòtẹ́ẹ̀lì kan fún ọdún mẹ́fà yóò lò ó bí 360 times
ó kú tó láti máa kà á láti pé wọ́n gbé kúrò fún àwọn ẹlòmíràn. adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run fún ìgbé ayé ìjọ ọlọ́run yìí tí wọ́n fún wa ní àǹfààní láti pèsè bíbélì. èmi rò pé bàbá nìkan ni wọ́n fún ní ọlá yìí lónìí káwọn pé lọ́jọ́ Sunday ni wọ́n ṣe ìdúpẹ́ tó jẹ́ kí n mú bíbélì kan wá lágbára ọlọ́run tí bàbá tí wà àti gbogbo wa á mú kẹyìn náà wá fún yín lágbára ọlọ́run. so a collect offering fún iṣẹ́ tí gbogbo wọn ti ṣe takuntakun láàrin kálukú wa láàrin àgbàlagbà nísìnyí àwọn ti di àgbàlagbà àwa ní àgbà àwọn ní àgbàlagbà nítorí náà máa gba offering fún Freedom International iṣẹ́ náà máa tẹ̀síwájú láti fi ọmọ àti kí ẹ̀mí mímá ó fi ọmọ àti di owó ọ̀gá wọn sí wọ́n bá bá ti tú owó ọ̀gá wọn sí ìlọ yóò wà pẹ̀lú yín yóò wà pẹ̀lú ẹ̀yìn náà bàbá. bá kọ orin ṣùgbọ́n wọ́n ní àsìkò lásìkò tó bẹ́ẹ̀ ọlọ́run ló ní wọ́n wà ní lónìí nítorí níjọ́ tí ní March tí rẹ́rẹ́ wa bá mi pé àwọn mọ̀ fẹ́ já mi mo tọ́kàn náà àwọn tí ìjọ yàn láti já lọ́lá ní September 30 mo ní 29 ní birthday mi mo ní àwọn òṣèlú bẹ́ẹ̀ mo ní ṣùgbọ́n ọ̀nà wájì wò ní lè wá ẹlòmíì nílé kó wá ṣàṣojú fún mi wọ́n ní kí ọ̀rọ̀ pọ̀ tó bí wákàtí kan là ń jọ ń fà á ní ìgbà tí Mósè bá Ọlọ́run ń fà á jọ kìíní tó lóun ránṣẹ́ àfáà ní káfàdúrà sí làbá péyà nígbà mo dé Kaduna nínú ọ̀sẹ̀ yẹn gan-an lọ́ọ̀kan náà àwọn ọmọ mi ó lóun wá bẹ ọmọ rẹ̀ wò tó bímọ ní Àbújá ló bá pè mí ó ní bàbá ó lóun náà ó ń bọ̀ wá Kaduna kí ló ń bọ̀ wá ṣe ó lóun fẹ́ wá rí mi ní ọ̀rọ̀ kan wà ọ̀rọ̀ mo ló wà onígbà tó bá dé ló bá wọkọ̀ èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe ní ìṣe la bá lọ pàdé rẹ̀ nítorí kí n ṣáájú lórí ọ̀rọ̀ tó ló wà tó kamila èmi náà ni wọ́n lọ pàdé rẹ̀ la bá lọ pàdé rẹ̀ nígbà òde ló ní bàbá yóò lọ́jọ́ obìnrin lóṣù mo ní 29 ni ó láwọn tí ń rò ó láwọn ọmọ láti ṣe ìmọ̀lẹ̀ fún 29 yẹn kí lè wá rẹ̀ ló ní àwọn mẹ́rin ní homecoming àwọn wà á ṣe ní Kaduna mo ní Kaduna ń ṣe oògùn mi bẹ́ẹ̀ bá ṣe ẹgbẹ́ pé a ṣe homecoming náà lẹ́yìn ìmúra àdúrà pásítọ̀ gbà wọ́n ní àwọn ní wọ́n ní ká fi kíní kan ṣáàbù àgbo ní báyìí ní olóbọ́sí olóṣì ti bọ́ sí nígbà tí wọ́n fi lọ àwọn ọmọ ìyókù gbogbo wọn bá ṣòdípọ̀ wọ́n ní dandan kò gbọ́dọ̀ wá bó ṣe jẹ́ tí gbogbo nítorí bẹ́ẹ̀ ni mo àbí ká máa yan Ọlọ́run lógo gbogbo tọ́lọ́wọ́ bá ṣe yóò ṣe é adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ọ̀dọ́ tí ẹ ṣe irú ètò báyìí mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà tí a jókòó náà tí a fi ìgbà yìí adúpẹ́ gan tó bá jó ju bàbá tó jókòó tí wò ní ìlú lọ ìlú ìlágbára rẹ. ẹ ṣé gbogbo àwọn àgbààgbà ìjọ àti gbogbo ìjọ tí wọ́n ṣe ètò fún ọjọ́ òní tí Ọlọ́run sì jẹ́ kí ó wá sí ìmúṣẹ
mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín gbogbo nítẹ̀ iná tí ẹ lò Olódùmarè yóò bùdí nà á gbogbo ohun tí ó lè jẹ́ àfojúsùn yín Ọlọ́run yóò jẹ́ kí ó wá sí ìmúṣẹ gbogbo àwọn àgbà tó bá wà nínú ìjọ Ọlọ́run Olódùmarè yóò túbọ̀ lọ́ra ẹ̀mí yín àwọn tó jẹ́ ọ̀dọ́ Ọlọ́run ó jẹ́ kẹ́gùn lẹ́nu Ọlọ́run yóò máa tẹ ìjọ rẹ̀ síwájú fún gbogbo ará ẹbí tí wọ́n wá tí wọ́n rọ̀gbà yí wa ká Olódùmarè yóò wà pẹ̀lú yín gbogbo yín ẹ ó gbélé láyọ̀ lágbára Jésù ìrere náà ló jẹ́ ìkọ̀ọ̀kan yóò mọ rí ó mú wa délé láyọ̀ á tún ṣe míì orúkọ Jésù thank you sir. ó sì díẹ̀ mo fẹ́ gbàgbé tí ò yẹ kí n gbàgbé torí àwọn ọmọ tí ẹ ṣe ìmáyé fún mi lánàá tuntun àtọ́wé kí n gbé wá fún ìjọ rèé owó ìmáyé tí ìjọ ṣe olùwó máa tẹ ìjọ yìí síwájú gbogbo tá a fẹ́ ṣe yóò ṣeé ṣe agbára Jésù. dúpẹ́ o ara nínú Olúwa ẹbí nínú Olúwa ẹ ṣe wò bí a ti máa ń pọ̀ lórí náà sí á dì ní sìn gbogbo wa ò dì ní sìn a ó láyọ̀ nínú Jésù ní orúkọ àwa ilé Yorùbá lórí àwọn bàbá wa wọn ò sí nítòsí o ní orúkọ àwa kan ìbejì mẹ́ta ẹ̀jẹ̀ mi dárúkọ wọn Madam Ìbíyẹmí Deborah Mr. Faleye àti ẹni tó sọ̀rọ̀ yìí a pèsèntì pẹ̀lú standing falcon ox bisikíìtì sì wà kì í ṣe bisikíìtì tó máa jẹ́ tó máa mú ìyàn yàgbẹ́ nígbà tó bá yá bí a bá fà á ẹ ṣe é. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí ọjọ́ àwọn nígbà mí àyè máa ń wà kọ́rọ̀ láyé lónìí ọpẹ́ láti máa dú gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lónìí nígbà ìpè wá fún ni àti ìrìn láti ṣe tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n ní kìíní kan ṣe àkó ṣe lé àti bá kiri ṣùgbọ́n lónìí gẹ́gẹ́ bí ìgbà ìdìbò kọ́ wa lọ́rùn àti ìrìn láti máa ṣe ṣe ilé. Oníṣòwò ni mi tí mo máa ń káàkiri wọ́n ti gbogbo tí n bá lọ àwọn arógbó Ọlọ́run lára wa àwọn níjọ mo lọ sí ẹ̀gbádùn ní àlàáfíà tí mo ti bá wọn ká ní ogun mọ̀lú ni mo máa ń kà mo débẹ̀ mo dájọ́ lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àbúrò mi kan sọ ní ìsìn wọ́n máa wọ́n pè mí ní February tí wọ́n á sọ̀rọ̀ ẹ̀ fún mi kéré mo tún pe ẹnìkan gbọ́dọ̀ bọ́ sí mo tún pe ẹnìkan gbọ́dọ̀ bọ́ sí mo tún yá mo tún bọ́ nílé òkèèrè wọ́n ní nǹkan báyìí báyìí náà ni ọ̀rọ̀ yìí wá tàn káàkiri mo ń bá ronú pìwàdà pé àbámọ̀ndé ǹjẹ́ ni mo tún tó ìlú abínibí mi torí ìlú Ẹ̀rìn nílé bàbá mi ilé ìyá mi ó jẹ̀jẹ̀ pé ìdálẹ̀ wọn bí mi sí tí mo ti máa ń rìn kiri nínú ìrìn àjò mi ṣùgbọ́n ìpè yìí wá fi hàn mí pé ilé tó lọ hallelujah adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọjọ́ adúpẹ́ lọ́wọ́ gbogbo ògbìmọ̀ tó ronú kàn wá o ní wákàtí lẹ́ni fún wa níwèé yìí a ò ṣe nǹkan kan àwa lára àti ìwà lówó àti ìwà mìíràn lọ́wọ́ ṣùgbọ́n lórúkọ Jésù ìjọ ló ní ìrànlọ́wọ́ wa a polongo àti polongo tí kò mí tí wọ́n ti mọ̀ ìran wa a polongo ìjọ náà fún àwọn tí wọ́n mọ̀ wá lórúkọ Jésù ìjọ ló máa tẹ̀síwájú o. gbogbo orin ní kàn wá àwọn ìgbìmọ̀ tí a gbé sẹ́lẹ̀ lọ́wọ́ wọ́n sì ṣiṣẹ́ náà láti yọrí. ẹnu mi wá dùn pé ìlọ́pọ̀ ọ̀gá ti ṣẹ̀ṣẹ̀ ní oṣù ó wà láàyè lónìí. orí ní ọjọ́ kan àwọn ẹlẹ́sẹ̀ Mùsùlùmí wọ́n ní mọ́sáàsì wọ́n ní ṣọ́ọ̀ṣì wẹ̀ wọ́n ní mọ́sáàsì Káàbà náà fi kọ́. wọ́n sì wá sínú lẹ́wà wọ́n la foundation mọ́sáàsì àti
ilé tí wọ́n kọ̀ wọ́n. Bàbá alàgbà Emmanuel Amade àwọn ni wọ́n darí wá bà náà. Mo tó jẹ́ nù mí ó dùn kí tí wọ́n ti lọ sọ́dọ̀ bàbá Ìyẹmí tí wọ́n bá wọn ti sọ̀rọ̀ pé ilẹ̀ ìlú lè yí. Wọ́n fẹ́ wọnú chọ́ọ̀chì ní àkókò pàdé wọn ní Àkàndé. Inú bá lò pé ìjọ àti oríire tó lè ti Jerusalem wá. Èmi ọ̀mọ̀ pé kàkà kẹ́tí wọn lè ronú kàn mí nínú ayé yìí náà tó gbé ní ìjọ. Ẹni tí máa ṣe rere, wọ́n máa ṣe ìṣòro Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pásítọ̀ wa, aṣọ òye níyì. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn diakoni ọkùnrin, diakoni obìnrin, ẹgbẹ́ ọkùnrin oníyìnrere, ẹgbẹ́ obìnrin oníyìnrere. Níbi tí wọ́n wà láwọn dínà sí bí mo ò fi mí sílẹ̀ o. Gbogbo ọjọ́ Sunday àwọn èèyàn bá kọ́ mi ní Sunday school nínú ilé. Dúpẹ́ púpọ̀ Ọlọ́run máa rìn lọ lọ́sibájú sí ayé. Fún ìmọ̀ ìlú, mo ní ìmọ̀ ìlú, ìmọ̀ ìlú tí wọ́n á lé nígbà ní ìwọ̀n ṣe pẹ̀lú ìmọ̀ ìlú. Lẹ́bàá sálà, láì bá sì ti wọ́n láti wọ́n bẹ̀. Gbọ́dọ̀rún ń ṣe, ó ṣèlọ́wọ́, ó gbọ̀ pé ó gba ìjọba ọpẹ́. Adá ọjọ́ náà kò láyọ̀ àti àlàáfíà.
Almighty God for this opportunity. I want to thank God for the journey mercy. I want to bless the name of the Lord for your life. Thank God for the life of Deacon Chief Jacob Olaide Ojo. Pauladele, Baba Oduola Falaye, Mama Adigora Adepoju Ibiyami. We really appreciate you for releasing yourself for the Lord. Seeing you, making us to reverse our prayer that God will grant us the whole age. We are happy to have you. I want to thank God for everyone that can. For several of you that need to travel outside the country down to this place, because of this program, we are very grateful. I'm really to travel since yesterday, just for this program. We really appreciate that. Flight in and we really appreciate the effort of all these young, great people that we have here. Mo gbàdúrà fún yín àdélébáre àrìnàkọ rẹ̀ ní gbogbo ìgbà tí ẹ̀yin náà bá ń pe ẹnìkan ẹgbẹgbẹ̀rún ènìyàn ni ó dẹ̀yìn o. I know by that time we will no more be under the tent. We will no more be under the tent. And by the grace of God, we are trusting the Lord that the next time you will enter this place, you will see it as a mega church. This is a youth church that only carry the name First Baptist Church. Why? We have many students now, more than before, because of the tertiary institution around this place now. Especially our ọmọ àti àwa tí ó ṣe pé ọmọ ni wá, and we are Baptist to the core. Or àbúrò bàbá, ó wù mí dáadáa pé kí n gbàdúrà pẹ̀lú gbogbo yín. Tí kò bá sì lè sí irú orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn ìsìn nítorí tá a fẹ́ lọ ṣe níta, yóò wù mí kí n ní ọ̀nà tí a fi lè máa tẹ aago sí yín láti Mr. J. Oladoni, a youngest man among us out of 70s, and Mr. Akande, AK, and one of the youngest women we have in this church. Mama Lao, let people see you. It's a youngest lady, very fine young lady. You see, when the song Baba gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Olúwa fún gbogbo àwọn tó ronú rẹ̀ yìí kí ire kó máa bá wọn. Fún gbogbo àwọn tó fún àwọn bàbá àti màmá yìí láyọ̀yọ̀ lónìí, ayọ̀ kò ní tán lé yín. Fún ìjọ Ọlọ́run tó sì fi àyè sílẹ̀ lórúkọ ti Jésù Kristi, ohun rere kò ní tán nínú ìjọ yìí. Ohun ayọ̀ kò ní tán nínú ìjọ yìí. Ǹjẹ́ fún ẹ̀yin náà tí a pè tí gbogbo yín sì péjú, kò sí wípé àárẹ̀ mẹ́nìkan kò lè wá. Kò sí wípé ìwọ kan lọ bá mi jókòó síbẹ̀. Kò sí wípé ìgbà tá a kọ orúkọ rẹ̀ a mọ̀ pé kò ní sí láyé mọ́. A dúpẹ́ lọ́wọ́ yín o bàbá. Mo wá súre fún yín lórí pẹpẹ àánú yìí. Olúwa yóò tún máa ṣàánú fún yín. Bó ti wù kí ọjọ́ orí yín kó rí báyìí, ní orúkọ ti Jésù Kristi, ẹ ò ní sun ẹkún kẹ́ tó kú. Tínú yín dùn. Àwọn ìròyìn tẹ́ ń gbọ́ tó ń fún yín láyọ̀, èṣù ò ní mọ̀nà bẹ̀. Èṣù ò ní mọ̀nà bẹ̀. Ọlọ́run ní èmi ni Ọlọ́run, èmi yóò fún ẹ májẹ̀mú ẹ̀mí gígùn àti àlàáfíà ni mo bá ọ dá. Mo súre fún yín o. Májẹ̀mú ẹ̀mí gígùn àti àlàáfíà yóò ṣẹ lórí ayé yín. Yóò ṣẹ lórí ayé yín. Ẹni ìgbà tí ara bá ti ń dogbó, àwọn ibì kọ̀ọ̀kan máa ń wà tó máa ń dùn ènìyàn tí wọ́n máa sọ pé ìgbà ogbó ni. Olúwa, ẹni èmi ni Ọlọ́run ti ń sọ gbogbo di ọ̀tun. Mo sọ̀rọ̀ sí egungun yín, ẹran ara yín, ẹ̀jẹ̀ yín, iṣan yín, gbogbo àwọn nǹkan tó para yín pọ̀ tẹ́ ẹ fi di odidi lórúkọ ti Jésù kí Olúwa kó sọ ọ́ di ọ̀tun.
Olúwa kó sọ di ọ̀tun. A sọ nípa Mósè wípé ó gbé 100 ọdún láyé ojú ẹ̀ ò sì rí báyìí báyìí ó sì ní okun síbẹ̀. Kélébù ní ọdún nígbà tó pé 100 ọdún ó ní mo tún fẹ́ lọ gba òkè. Mo gbàdúrà ẹ̀yin tí a ṣe ayẹyẹ fún lónìí ire kò tí ì tán ní ayé yín o ẹ ó tún ṣe rere sí i torí pé ògo ni fún ẹ̀yin Ọlọ́run fún gbogbo àwọn tí ẹ lò tí ètò ṣe é ṣe Olúwa tún ayé wọn ṣe àwọn tó wà lórí pẹpẹ ni àwọn ẹgbẹ́ akọrin ni àwọn ushers ni àwọn tí wọ́n lọ tí wọ́n ń bọ̀ ni kí ohun gbogbo lè dára lórúkọ Jésù ayé yóò dára ògo ni fún ẹ̀yin Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá ọmọ àtẹ̀mí mímọ́ àlàáfíà Ọlọ́run ìbùkún rẹ̀ ojú rere àti àánú kó máa bá wa gbé k'Olúwa kó dúró tì wá kó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára kó sì máa bá wa gbé láé àti láéláé. Praise the Lord.